eléyìí ni orí olóbò àwọn kan ń pè ní musu wọ́n sì ń pè lólógbò orí olóbò tó nírun lórí orí olóbò tó nírun lórí tó pé dáadáa ojú méjèèjì wà ń bẹ̀ tó sì pé tinú tẹ̀yìn eyín rẹ̀ náà ń bẹ ń bẹ̀ orí olóbò yìí rèé á fi tẹ́lẹ̀ apẹ báyìí atare ni odidi atare kan to pe dada ti oyo nibi kankan nibi enu ologbo yi ninu ape awa fatare si waju e bayi lodo wa nibi a ma pe awon ewe yi ni ewe arun pale awon kan na ma n pe ni arun yanyan ami mi o mo te yin pe lodo yin àmọ́ ewé náà rèé a wá já bo orí olóbò yẹn a ó fi bò ó lórí báyìí ewé yìí láti pọ̀ dáadáa kíni ohun tí a ń pè lò èyí èyí tí a ń pè lò rẹ̀ yìí ni wọ́n ń pè ní ọba ẹ̀yọ́nú ní tá a máa ń pè lọ́ba ẹ̀yọ́nú ni pé ní bẹ́lóyìn bá ti sòògùn tó ti sòògùn títí tóògùn ò jẹ́ kò ríṣẹ́ òògùn náà rárá kò ríṣẹ́ àwọn àgbàlagbà ni wọ́n ń bẹ́ǹdì ẹ̀ tó bá loṣẹ́ yìí pẹ̀lú ògùn ọlọ́run ó sì fún ó sì jáwọ́ kù lọ́rọ̀ rẹ̀ nítorí pé ni àní kọjá lára arùn palẹ̀ ká mọ́ gbóòórùn rẹ̀ àwọn tí ó sè é lóore dandan ni kí wọ́n gbóòórùn rẹ̀ wọ́n sì ní níre báyìí là ń sọ̀rọ̀ atare ó tá a fi ń se léyìí kìí sowó là ń wá lọ́dọ̀ ẹnìkankan o a máa ń se nítorí pé ẹnikẹ́ni tó bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹni kejì ẹ torí ẹlòmíì gọ̀ wọ́n ni wọ́n ń sèpolówó ara wọn ni a dúpẹ́ ibi tọ́lọ̀ ń gbé wa dé bá a bá tiẹ̀ sì polówó lónìí nǹkan gidi ń bẹ lọ́dọ̀ wa tí wọ́n bá àmọ́ gbogbo eléyìí tá à ń se ìyá fẹ́ kẹ́ lọ bá wa dán o bó bá rí bẹ́ẹ̀ bí ò bá rí bẹ́ẹ̀ ẹ mọ̀ rí nọ́mbà wa lórí àwòrán yìí ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ wàá pè wá sórí ẹ̀ iléeṣẹ́ tá a wà yìí ẹni tí ó bá sóògùn tí ó jó nǹkan tí ó gun nǹkan kò sí táwọn wá ń lè táìsì torí bá a bá gun nǹkan lè táìsì á bá táìsì jẹ àwọn kankan àṣírí kọ̀ọ̀kan sì ń bẹ́ ń bi oògùn tó jẹ́ pé àfi kẹ́ ẹ sínú ilé àlàpà ni ẹ rí i pé bá ilé àlàpà ti tún wà ń jọ àwọn bàbá wọn a máa tún wọgbó lọ láti lọ jó nǹkan láti lọ gun nǹkan àṣírí ń bẹ́ ń bẹ̀ tọ́pọ̀lọpọ̀ mọ́ ni ilé tá à ń wò nílé àlàpà lónìí yóò ti fìgbà kan jẹ́lé tó rẹ wà rí gẹ́gẹ́ bí àwọn ilé táìsì táwa náà ń kọ́ lónìí àmọ́ àwọn bàbá wọ́n tún wá lọ́nú ilé àkọ́kù tó wó kù ibẹ̀ náà ti máa lọ sóògùn ó láṣìírí ni ẹni tó bá béèrè àbẹ́ni tó bá wà ní ọmọ àìkàn ṣàdédé sóògùn bẹ́ẹ̀ ni àì ṣàdédé sóògùn tẹ bá wo ẹ rí i pé ó ti bò ó mọ́lẹ̀ dáadáa a lè rí orí olóńgbò yìí mọ bá mi sún kámẹ́rà mọ ẹ lè wò ó kẹ ẹ rí mọ orí olóńgbò yẹn ò hàn mọ so àìhàn mọ rẹ òun náà ní jẹ pé ní àṣírí rẹ ò tún tú fáyé mọ tó bá ti ń loṣẹ yìí nítorí pé tó lóginní bá gàjà ojú rẹ ó tolé ó sì tóko ni gbogbo àwọn tí wọ́n sànù rẹ gbomi kíbi tí wọ́n bá wà ẹ rìnà pàdé nítorí pé ńlá àtọwọ́ ara ilé àtọwọ́ àlejò ìfàlólógbò ń jẹ ìfàlólógìn ní jẹ á máa jẹ ìfà owó ńláńlá ni àṣẹ ogun lélẹ́yìí o wọ́n tó bá dán o ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tó bá rí bẹ́ẹ̀ o lè pè wá
to nta awon kan yin ta ri ogun ni o te ba wewe ile e ri pe gbigbe ni iru kan na ni o ama be se lonu gbigbe yi le ko le loke ni idi meji bayi nta ba fi di nta ma fi ra gbigbe ni pe won ti di kale o wa fo ara re tu to ba ti fo ara re tu to ba ti n lo ise iya ti gbigbe nta ba bu fun be o ti tu won lenu de ohun ta ma fi lo gbigbe ta fi lekenu o ti tura re ko nu de ati gbogbo awon to ba fun lo nbe iyan pupo le lo ko si n to buru nbe se ti ri bayi o ti pari o ko ju ba ona lo atare ori ologbo ewe arun pale tutu ati gbigbe ama gbigbe ni o ba se seun na ni yo se wa gbigbe oni o leke so ta ba ti wa se tan ba a wa de a gbe lo sori aro se ti ri bayi ati de baun ori aro ni o wa lo pause.